sọ àwọn kan wọ́n fi ọ̀rọ̀ Abdulaziz Tani Olohun fi wé olóyè Sunday Igboho kọjọ́ra wọn, ó yàtọ̀ síra wọn pọ̀, ó yàtọ̀ síra wọn. Olóyè Sunday Igboho táwọn ṣe gbogbo ẹlẹ́sìn ló jàǹfààní rẹ̀, torí pé lérí ẹni tó jẹ́ ẹlẹ́sìn tó jẹ́ àgbẹ̀ hàn tó ń dáko tí ó tako nítorí olóyè Sunday Igboho ṣe nípa ọ̀rọ̀ àwọn darandaran bí ọdún mélòó kan sẹ́yìn. Ẹni ẹlẹ́sìn tó bá jágbẹ́ kò lè tako, ṣùgbọ́n tí ó bá jágbẹ́ tí ó dáko ó lè tako, ó lè sọ pé kíní kan ó lè yí mọ́ gbogbo tó bá wù, ṣùgbọ́n tó bá jágbẹ́ kò lè tako láéláé. kákàtúntò tó bá tọrọ jágbẹ́ tí àwọn Fúlàní dáadáa tí wọ́n ti ṣe lọ́sẹ̀ ní oko tí wọ́n ti jẹ ẹran jẹko rẹ̀ fi náà sóko rẹ̀ boko ẹ̀jẹ̀ sí léṣe ni ó mọ̀ pé tó lóye Sunday Igboho ṣe dáa. ṣùgbọ́n tí ó bá dáko tí olóko kankan tó dá tí wọ́n bàjẹ́ ó lè mọ̀ sọ pé tí wọ́n ṣe dáa, ó lè mọ̀ sọ pé tí wọ́n ṣe dáa. so wọ́n fi wé ti Tani Olohun ó ń bẹnu àtẹ́lu ẹ̀sìn ni ẹ̀sìn máa wó kí Tani Olohun nìkan bẹ́ẹ̀ náà làwọn míì náà tá náà ń bu ẹnu àtẹ́lu ẹ̀sìn ẹlẹ́sìn láti inú Islam náà, bẹ́ẹ̀ làwọn míì náà láti inú Kìrìsìtẹ́nì tá náà ń bu ẹnu àtẹ́lu ẹ̀sìn ẹlẹ́sìn. níjò láfẹ́ nísìn nílẹ̀ Yorùbá nǹkan wa ń dá wàhálà alẹ̀ bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ òun kálukú nítorí àǹfààní kọ̀ọ̀kan àbí kejì òun kálukú rí bẹ́ẹ̀ lóyún kálukú ó múra kankankankankan kìnìkan ẹ̀sìn rẹ̀ kìnìkan kankan. àánú ọ̀pọ̀lọpọ̀ yín sì ń ṣe mí nígbà wàhálà bá bẹ̀rẹ̀ wàhálà tẹ́ fẹ́ dáhùn tẹ́ bá dálẹ̀ tọ́kọ̀ ń bá kálukú ọ̀balẹ̀ tí a sùn tá a rọrùn sùn tí tá à ń gbọ́ gbà ó lọ́sàn-án gbà ó lóru ìgbà yẹn lójú owó tó la tó bá wù wá ká gbọ́ tó bá wù wá ká mọ̀ ojú ọmọ Yorùbá èmi ò ní bá yín lọ́wọ́ nù kí wàhálà ọ̀sẹ̀lẹ̀ yẹn èmi ò sì ní bá yín lọ́wọ́ níbi ká mọ bú ẹ̀sìn ẹlẹ́sìn ká mọ bẹ̀rẹ̀ ẹlẹ́sìn ẹ̀yọ èmi kò ń bẹ̀ mi ò sì ń bẹ̀ ọ́ ojú ọmọ Yorùbá àlàáfíà ni ẹ̀jẹ̀ wa ọkàn ó lè balẹ̀ nǹkan kan náà gbogbo wa dúdú ni ọ́ kí wá ní ìyàtọ̀ bọ́ ọ bá délẹ̀ lábáwá lónìí náà ẹ̀sìn wọn ààyè dúdú wọn fi ọ sí pé sára wọn ẹ̀sìn lè pa yín pọ̀ wọn ò lè kọ̀ fún ara wọn láéláé torí pé ẹjọ́ sẹ̀sìn kan náà ń lò o sì lè dé Israel ní ìsìn ààyè dúdú wọn fi ọ sí o lè bọ́ jẹ́ Kristẹni àbọ̀ jẹ́ Júù kan wá fi ọ sára wọn kan kọ̀ kan ara wọn láéláé kọ̀ possible. so bó ṣe wà ní dúdú ni mí dúdú ni ọ ẹjẹ́ àjọ fìmọ̀ ṣọ̀kan kó kálukú ọmọ ṣẹ̀sìn ẹ̀rọ tọ̀tọ̀ láàyè àlàáfíà olè jọba ojú ọmọ Yorùbá kó dàbọ̀.